lọ́wọ́ lédè wẹ̀rẹ̀ ọjọ́ lọ́wọ́ lédè wẹ̀rẹ̀ oyún ọjọ́ rẹ̀ ni wọ́n rẹ̀ lé rẹ̀ lónìí ọmọ olóríire akéwì rẹ̀ o. mo ní gbogbo ẹni tó bẹ ní gbèrè òkun, gbogbo ẹni tó bẹ ní gbèrè ọ̀sà, gbogbo ẹni tó bẹ ní wọ̀nà ló tún fẹ́ níbi ojúmọ́ ti gbé mú wáyé. ẹ̀wá jẹ́ lọ sóhun òdòwò ọmọ sunkún gbàdé o. ìyá ló jẹ́ ìpẹ̀tù ó jẹ́ ìpẹ̀tù nílé olúwa lónìí mi. olúwa ṣe ń sọ́lá àyíká akéwì ọmọ Àjàyí o. mo ní ẹjẹ́ lọ sóhun òdòwò ẹjẹ́ rẹ̀ lé bàbá tóbi lọ́mọ. olúwa lónìí mi o. olúwa ṣe ń sọ́lá o. àyíká akéwì o. ọmọ Àjàyí ló ń sọjọ́ bí lónìí o. èmi Ọláwálé Ajíkòló Jésù tẹ́tọ̀ ọ̀rọ̀gbọ̀jìkọ̀ bàbá àwọn ọ̀rẹ́dẹ̀ bá bèdè àkùnyùn bàbá àwọn gbólóhùn. bálámù tó mara yóò lè fa pátápátá pọ̀rọ̀gọ̀dọ̀ ló ń kí ọ lọ ní ọjọ́ rẹ̀. wá mọ̀ gbóríkì àwọn bàbá tiẹ̀ nítorí pé lókọ̀ láfọ̀bà aládé. lókọ̀ làkọ́ níjòyè lé wọn. olúwa lónìí mi o. olúwa ṣe ń sọ́lá o. àyíká akéwì o. ọmọ Àjàyí o. Àjàyí ògidì olú. oníkànga àjígbọn òfomi oṣù wẹ́dà. ẹni Àjàyí gbàgbàgbàgbà tí ó gbà lágbà tó ṣe bí gbọ̀ra ní gúnugún ní gbòlúwa rẹ̀. kárẹ̀ ẹ̀yin lọ́mọ wọn lọ́wọ́ òdòwò ọmọ sunkún gbadé ọmọ afọ̀rọ̀gboyè àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló fi gboyè lọ́wọ́ ọmọ lábẹ́rìnjọ. ẹ̀yin lọ́mọ pọ́nlẹ́sẹ̀ bí alárí gbọ́lẹ́sẹ̀ owó tí ọmọ bá nílé arọ́ ọmọ akọ yìí kọ bí òjé bí ẹsẹ̀ lówó lẹ́mọ́ sọ́gẹ́mọ́ lẹ́yìn bàbá tóbi yìí lọ́mọ. ẹ̀yin lọ́mọ yóò tó gbòòrò ìlú tó gbòòrò ẹni fà á kò fojú rẹ̀ wọ́n ní wọ́n ní ṣubú ni wọ́n lù tó gbòòrò lọ́wọ́ ọmọ lábẹ́rìnjọ. ọmọ sunkún gbadé o. ọmọ afọ̀rọ̀gboyè òkúta rẹ́bẹ́tẹ́ náà fi sàdé Ìbàdàn. tani ọ̀sẹ̀ mọ̀ kọ́kọ́ tuntun náà fi sàdé Òwu. ẹ̀yin lọ́mọ lọ́kọ́ tuntun adéhùn rẹ́bẹ́tẹ́ ọmọ lọ́kọ́ tuntun adéhùn kẹrẹ́bàdà torí kéjà Ìbàdàn pẹ̀lú Ọlọ́run kò ní tán títí ayé wọn ní fẹ́ràn ara wọn. bó bá wù Ìbàdàn àtàfà sórí ilé Òwu bó wọ Ọlọ́run odòru àtàfà sórí ilé Ìbàdàn. ó ní tó ṣe ìran bàbá yín tó fi pé kí lọ́ máa sunkún gbadé ọmọ afọ̀rọ̀gboyè o. arẹwà rẹ o. ọmọ tó dúdú bíi kóró òsín the chocolate woman chocolate lady a great talent akéwì o. kárẹ̀ òjé ìpẹ́tù olú òjé nìyí ọmọ wọn ló jẹ ìpẹ́tù olú òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò bí ti ajá nìyí ọmọ apájá fún wọn ráwọ ẹ̀ làmúkọ mi ò gbọ́dọ̀ jẹ́ yẹ̀gà. kárẹ̀ òjò oníjẹ̀gà mo ní wọn ní gòròfó ọjọ́ olóúnjẹ bẹ́ẹ̀ kú wọ́n mú tajá méjèèjì pa fi bọ́nu torí pé olú òjé nìyí ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ apànìyẹ kété etí iyẹmẹtu òtógúnbọ̀ fẹ́rù tọrẹ òròyìn ogun bàfàgbẹ̀ àgbà òkèrè ọ̀dà òkèrè kúndarú ògbogbo nítóbi lójú àrùn. kárẹ̀ ọmọ láìmọ̀ọ́sẹ́ àkẹwà àjòyè òjòyè lọ́yọ̀ọ́lé olówó nírẹ̀lẹ́mọ́. kárẹ̀ ọmọ arínirìnì abẹ̀rín pòmùyẹ̀kẹ́ ọmọ abúnibúni abẹ́ẹ̀bú wọ̀ntìwọ̀ntì ọmọ adónidóni ẹ̀yin lọ́mọ adónidóni ọmọ abìdí wọn rẹ̀ mọ ọmọ arọ́tíwẹ̀ bí òjò. ọmọ adéyíjájọ́ ogún ló jẹ́ pẹ́tù ìrẹ́límọ̀gún ní yàrá alágbẹ̀jọ́ máa ń kọ́ gbére bí èrí kan fi mú lọ́nà tìrètìrè máa ní méje ni mògún tọ́lá yìí lọ́mọ adéyíjájọ́ ogún o. ní gbogbo jẹ́ pẹ́tù màlákẹ́tù o. lóògùn òdòwò àyíká ọmọ Àjàyí oníkú kékeré ikú onípa o. ẹ̀bùn rẹ̀ Ọlọ́run bá mi yóò sì já kọ́ mọ́ ròkè torí pé ìkànnì tí ọmọlé odò lámọ̀tí ẹ̀ bla rẹ̀ bóyá ṣe é mọ̀tí ẹ̀ láàjì lọ́dún ni wọ́n sì máa ń yọ. ọdọọdún ní sápò orúwé ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ ọdọọdún làmọ̀ rí ọ torí pé kí ni ìràwé kí dájọ́ lẹ̀ kó sùn. mo ṣàdúrà fún ọ lónìí o èmi Ọláwálé
wẹ̀dẹ̀ ohun tó ń lalẹ́ agodo lókororo bálámù tọ́mọ aráyé ò lè bá àyè tí a kẹ́rì mo ló kò ní parẹ́máyé o ó pẹ́pẹ́pẹ́ ó gbogbogbò ó fẹ́rìgì jòbì tó bá wá sásìkò tó rè lé ọkọ òní sọkọ fẹ́ lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba